Ìsọ̀rí ẹlẹ́ẹ̀kẹta tó mú ìpadà sẹ́yìn bá Nàìjíríà ni ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà National Assembly wa. Ló yẹ kó jẹ́ aṣojú ará ìlú nípasẹ̀ àti máa mú ìjọba àpapọ̀ ṣe ohun tó tọ́ fún orílẹ̀-èdè. Ṣùgbọ́n oníkálukú aṣojú ara rẹ̀ ló lọ ṣe níbẹ̀. Níṣe ni wọ́n lẹ̀dí pọ̀ mọ́ ilé-iṣẹ́ ààrẹ àti ilé-iṣẹ́ ìjọba gbogbo láti ja Nàìjíríà lólè. Ti bẹ́yìn náà gbọ́ tí wọ́n ṣe kó páàdì pampa sí fùrọ̀ bọ́jẹ́ẹ̀tì tí wọ́n ń pè ní budget padding. Nígbà tí wọ́n bá kó àfikún owó tí ilé-iṣẹ́ ìjọba kọ̀ọ̀kan bá ṣètò láti ná tí wọ́n sì dá tí wọ́n padà fún wọn. Owó bílíọ̀nù a máa fò káàkiri nínú green and red chamber wa. Fún àpẹẹrẹ, nígbà tí alákòóso ètò ẹ̀kọ́ bá sọ pé iṣẹ́ báyìí ni mo fẹ́ ṣe, iye báyìí ni mo fẹ́ ná, àwọn á wá ní iṣẹ́ mẹ́jọ tí wọ́n fẹ́ ṣe àwọn fi mẹ́fà kún. Owó wá lọ bí ìlọ́po méjì. Ṣé àwọn ni wọ́n wà níbẹ̀ ni? Báwo ló ṣe kàn wọ́n? Lójoojúmọ́ àríjẹ àrímú àtúnrowó náà àṣírí ẹ̀kọ́ wa kò tún lójú ewé aṣọ ara wa kò gbọ́n bí tàparò ṣùgbọ́n lónìí ẹ wá wo ibi tí a bá yé dé ẹ wá wo ibi tí a bá yé lọ ẹ wá wo ibi àkọ́rí ayé sí ẹ wá wo ohun tí a ṣàyè dá aṣíwájú kan mi tán ó fẹsẹ̀ domi rú wọn kò rẹ́yìn jẹjẹ tútù wọ́n fẹ́jẹ̀ pékeré. Wọ́n wá sọ wá sínú ilà ìlò, àdàbí àdá ilẹ̀ àdá. Ṣèbí ojúṣe tiwọn ni, tí wọ́n pè ní oversight láti rí mọ̀ wípé ohun tí a pè ní 100 million kò jù bẹ́ẹ̀ lọ kí wọ́n sì rí pé ohun tí ó fowó náà ṣe ohun tí a fẹ́ fi rà ni. Ọjọ́ ọjọ́ sí wọ́n ń tàn wá jẹ wọ́n ń fìyà jẹ wá gbogbo ọ̀rọ̀ ajé wa wọ́n fẹ́rẹ̀ jí kó lọ tán wọ́n ń tàn wá jẹ wọ́n ń fìyà jẹ wá. Consistency project ọgbọ́n àfi búrẹ́dì kò ní lọ́bẹ̀ jẹ ni ẹ wo àdúgbò yín dáradára. Consistency project tí wọ́n ti ń ṣe láti ayé ìtúbà ọ̀kadìgbò Aminu Masari, Wabara, Tamboa, Dimeji Bankole, David Mark, Kenny Namani àti àwọn tó wà níbẹ̀ báyìí ẹ̀wà síta. Ẹ̀yìn náà ń wá kò sí ìkankan ń bẹ̀ kí lẹ rí ń bẹ̀. Owó tí Nàìjíríà ná lórí National Assembly ti pọ̀ jù. Emir of Kano, gómìnà ilé ìfowópamọ́ Nàìjíríà tẹ́lẹ̀ ti sọ bẹ́ẹ̀. Èrò ti pọ̀ jù. Tẹ́báwo tẹlifíṣàn yín nínú sítì wọn nínú ìjókòó ìdajì ààyè ló máa ṣòfò nígbà tó jẹ́ pé ó wá o wá àláti ń dún lóòrèkóòrè. Wọ́n ti gba owó oṣù tó pọ̀ ju NNPC Maiji Director lọ. Wọ́n ti ẹ̀ ń gbowó ju ọ̀gá àgbà iléeṣẹ́ báǹkì lọ. Owó fọ́níṣọ̀, owó pépà, PA rẹpẹtẹ, owó ilé, owó aṣọ wíwọ̀. Ṣé ọ̀nàrẹ́bù ń ka NTA News ni tó fi ń gba dressing allowance? Ó yà wọ́n náà lẹ́nu. O ti ẹ̀ mọ̀ tẹ́lẹ̀. Ní ìlú Amẹ́ríkà tí a ti mú àgbélẹ̀rọ ètò ìjọba àwarawa yìí wá, ọ̀jọ̀gbọ́n tí wọ́n ti ní ìrírí ọgbọ́n iṣẹ́, tí wọ́n ti ní òye nípa ìdàgbàsókè, tí wọ́n ti dàbí ẹni tí à ń sábá, nígbà tí ọ̀rọ̀ bá rú ni lójú ló máa ń lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tí à ń pè ní senate.
lati le wa tanan wo eto isejoba ni ona ti aye yi o fi derun fun ojo iwaju orilede to jingiri lodo wa ni bi ko o ba je school sat clarke ko lo ra sabuke bsc vegetable kan university kan to ti wu o lati di oloro jaburata iwo sa ti lo gba loonu ko contest lo di asofin to ba ti wole alati ojo kan ti to ogun ti di ogoji fun o e wa ni Nigeria pada seyin e je katara wa lolobo se ran ti wi pe bi won ti po to ni legbi ma sofin be na ni won seto owo owo ifeyinti severance package ni won pe fun enikokan won ti won si ni so iye ti enikokan gba fun iwo ati emi ti e ba de adugbo kan ti omo legbi ma sofin apapo ba wa a je pe leyin gomina oun lo ma je olowo julo awon ilegbi ma papo wa leyin to je wipe awon lo gba owo ju lagbaye awon ni ise tabi ijoko won kereju city ose meji recession ose mefa nigbati recession ba ti poju lo fa recession sori lede too much recession is equal to recession e wa gbo okoduro oro ti a ko ba tun ero wa pa lori ilegbi ma sofin apapo Nigeria a kan ma pada seyin loore koore ni e je ka tun ero pa lori iru eni to kunju e lati ma lo si ilegbi ma sofin wa e ma si je ke awon to ti di ipo oselu mu bi gomina ko ma lo si ilegbi ma sofin wa mo ka ma si je ki eni ti ko ti ni iriri bi CEO ni ile ise kan tabi director ni ile ise ijoba ko ma lo si senate mo awon to ti fi arajin ni ona ti won yan boya gege bi lecturer university akoni ninu imo ofin professional to daganja lo ye ka ma ri nibe ki iriri aye won le je anfani fun gbogbo wa eni to ba ti ni esun ikowoje tabi iwa ibaje kan boya ti da lebi tabi ejo re si wa ni lejo ko gudo sumo ilegbimo asofin tabi ipo gomina ka se ilegbimo asofin agba wa ni fidi he ka ma sanwo ijoko fun won ko ma sisi owo ifeyinti tabi ofin immunity kankan e je ke ayo owo consistency project kuro ninu ise won won ki se contractor a kan fi fun won lowo ofe ni bi be ko ki e di kan so fun wa bo se na ti e ninu awon to wa ni legbi ma sofin bayi ko jade ko se account gbogbo oye to gba ko je ka ri bo se na ka lo sadugbo e ka lo wo ka evaluate e ka mo pe o pe